omu osu yi oni bomo e lowo ore ti mo mu osu yi oni bomo mi lowo osu yi asan wa sire. I wish you happy new month all over the world. Akoju lona ore ti mo mu osu yi oni bomo mi lowo osu yi asan wa sire. I wish you happy new month all over the world. Akoju lona ore tutu. Adufe, oti bi aziza tu re mondupe. Oshu tuntun tun soju mi te bitara. Iroyin ayo la o ma gbo ninu osu yi. Ba se dunu ni ka ma yo ore lotun lotun. Ore ti mo mu osu yi oni bomo mi lowo. Dunu to ba mi wo osu yi ko ma ni dibanuje. Ibale mi oni fo, awo le mi oni faya. Ni loju ebun mi oni lereke ose o osu yi asan wa sire. I wish you happy new month all over the world. Akoju lona ore ti mo mu osu yi oni bomo mi lowo osu yi asan wa sire. I wish you happy new month all over the world. Akoju lona ore tutu. Ẹkún àjọsùn àtàdásùn kò ní jẹ́ tàwáṣẹ́. Oko mi ò tó ẹ̀jẹ̀ ò tó kì í ṣe tiwa. Oṣù yìí asán wá síre. I wish you happy new month all over the world. Akoju lona ore re re tuntun. Ore tí mo mú oṣù yìí oní bọ́mọ mi lọ. Oṣù yìí asán wá síre. I wish you happy new month all over the world. Akoju lona ore tuntun. Ore tuntun. Ore ti mo mu osu yi oni bomo mi lowo. Osu yi asan wa sire. Wish you happy new month all over the world. Akoju lona ore tuntun. Orin dogun bo e se abami e se ri igba to ba gba adura. Adura ni a ni se pe e kaaro ko si tuntun kankan laaro yi. Mo kan fe ki onikaluku wa tewo a mo eni ti enu adura wa bi se n ba yin soro yi mi o ti je nkan kan awa sese ji ni ago mesan pa bo se fe lu lodo wa ni mo a fe fi adura ise adura fun gbogbo eyin fans mi boya lori TikTok ni o boya lori Facebook ni o boya lori YouTube ni all over the world e ti n wo mi inu osu tuntun ni ore tuntun lo je inu otu yi se mo pe osu to ba ti wo ba osu to lagbara ni ninu osu ninu osu kesan osu kewa osu kokanla dosu kejila awon baba yen o je osu ti gbogbo a ma sa fun e mo a fi asiko yi toro fun mi mo toro fun ebi mi mo toro fun gbogbo eyin ololufe te wo mi osu yi a je osu alubarika fun wa a je osu ke fun wa a je osu ge fun wa a je osu to je pe a ri nkan gidi mu ninu e pa Olorun a wa wonu osu kesan ta wa yi titi ta ma fi wo December. Olorun ni je kan gbe oko omo kan eni kokan wale mole won ni gbe oko aya ka e mole won ni gbe oko oko ka e mole koda won ni pe eni pe ofo Olorun awo la wi pe inu kan ni mo fi se adura yi ti mi ni nkan mi ti mo fe so laaro ju adura lo nitori pe awon baba wa ni adura ni da mumini gbogbo nti onikaluku wa ba nse ko si bo se le le to oro pa n se adura fun Nigeria ko lele e se adura fun rayin adura fun ara e ni adura koko si fun Nigeria ju pe e se adura fun rayin se adura fun omo to bi ninu osu yi se adura fun aya e o se dada ko se dada fun ladura se adura fun oko e o se dada ko se dada fun ladura nitori pe ko si bi oko e se le se nkan buburu to o ni gbadura koko ko si bi aya e se le se nkan buburu to o ni gbadura koko ko si bi omo e se le se nkan buburu to o ni gbadu akoko Olorun awa wo lanu osu yi a sanu gbogbo eyin ololufe mi a se pe nitori pe to ba pe mo fe rojo ni e ri eyan repete nbi e ri pe kini yen ga soke igba ton ri pe adura mo tun se won sa lo e mo pa awon eleye wa awon aje wa awon osu wa nbi to ba ti sadura ipe la ma nfe nbe iwo to ba wa je fans are almaruf e te wa adura ore nla lo ma wole ti ninu odun yi be ni e ni gbe oko omo wole e de ni ru oko omo jade
olawa lola wola wi pe inu kan oko kan le mi na fi se adura yi te n wo mi mo se adura fun gbogbo yi ka kiri all over the world gbogbo eyin fans are al maruf mo to se adura mi latori my own main group to je odo in diaspora gbogbo eyin ya mi ati baba mi te wa nbe mo se adura fun yin mo to wa lo si my own main group to je oyo alaafin platform mo se adura fun gbogbo yin pata mo tun se adura fun omo gbogbo le yoruba pata lati ile ife oyo ibadan ogun ondo ikire ilorin bo te je pa won kwara nsin so pa won se yoruba sugbon ide yoruba wa na so atun se adura fun won na a se adura fun gbogbo le yoruba patapata mo wa tun se adura fun awon to n dari wa kolo ma je kan dari wa sinu koto mo tun se adura fun won na adura to wa je min adura ni pe mo se adura fun gbogbo eyin ololufe are almaruf oju te fin wo mi ko ni fo o iti te fin gbo mi ko ni di enu te le fi soro olohun ni fenu na ya olohun ni je ka ri ogun accident olohun ni je ka ri ogun wahala ogun egba mi lotun ogun egba mi lo si ko ni wole ti enikokan ninu wa olohun wa wola wi pe inu kan oko kan ni mo kan fi button mo kan fi se live yi I pe mo fe sadura fun awon ololufe mi ninu osu yi gbogbo wa are dunu la ma je o ani je are pose laye are dunu ni enikokan nu wa ma je eni je are pose gbogbo te ba dawole ninu osu yi ire lo ma bo si to ba mu 1 naira adi 10 naira mo e lowo to ba mu 10 naira adi 20 naira mo e lowo yen to ba sise o e je ka la adura wa tori adura ti mo nse yi mo fi tinu tinu se ni e ri pe ngba ti mo gbe orin woman yen wole ori ori lo gbe wole e je ka gbo lekan si Oreti omu osu yi oni bomo e lowo Oreti momu osu yi oni bomo mi lowo Osu yi asan wa sire I wish you happy new month all over the world Akoju lona Oreti Oreti momu osu yi oni bomo mi lowo Osu yi asan wa sire I wish you happy new month all over the world Akoju lona Oreti Adufe, oti bi aziza tu ren mo dupe Osu tuntun tun soju mi te bi tara Iroyin ayo la o ma gbo ninu osu yi Ma se dunu ni ka ma yo ore latun latun Ore ti mo mu osu yi oni bomo mi lowo Tunu to ba mi wo osu yi ko ma ni dibanuje Ipa le mi oni fo awo le mi oni faya Mi oni loju ekun mi oni lereke ose o Osu yi asan wa sire I wish you happy new month all over the world Akoju lona ore ti mo mu osu yi oni bomo mi lowo Osu yi asan wa sire I wish you happy new month all over the world Akoju lona ore tutu Ẹkún àjọsùn àtàdásùn kò ní jẹ́ tàwa sẹ́. Kò ní tó ẹ̀jẹ̀ òótọ́ kìí ṣe tiwa. Oṣù yìí asán wá síre. I wish you happy new month. All over the world. Àpò ojú lọ́nà ọ̀rẹ́. Lórí bàbá mi kò yẹ. Ọ̀rẹ́ tí mo mú oṣù yìí oní bọ́mọ mi lọ́wọ́. Alájà kẹ́ ni. All over the world, akoju lona ore tutun. Ore tutun. Ore ti mo mu osu yi oni bomo mi lowo. Osu yi asan wa sire. Wish you happy new month. All over the world, akoju lona ore tutun.